múra sí iṣẹ́ ọ̀rẹ́ mi. bólówó bá kú ní kékeré ayé á pé oseso OWO ni. bó ní mímọ̀ bá kú ní mọ̀jẹ̀sín ayé á pé ó kojú bọ̀bọ̀kúbọ̀ ni. bọ́dà sì jẹ́ pé olókìkí èèyàn ìbá ló tètè kú ayé á pé ohun tó wá ńlójú rí o. ẹ̀bẹ̀ kan lèmi ń bá dẹ́dà mẹ̀dá àṣẹ̀dẹ́ elédùà ọba mi Èdùmàrè pé kó má pa èmi àti yín ní rèwerèwe ká má fọjọ́ lọ́jọ́ lọ. ẹ káalẹ́ lálẹ́ òní kọjá kémi pẹ̀lú yín ká dàgbà ká dògbó kọjá káwọn èwe wa ká dàgbà ká dògbó. ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò tá a pè ní àgbà wá búra bèwì òṣèré. òtítọ́ ni bẹ́ẹ̀ náà ni kò sí rọ́mbẹ̀ pé ogún ọmọdé wọn ò lè ṣeré fógún ọdún yẹ́sìkẹ́. ọjọ́ lọ́jọ́ òpinya wọ́n máa ń sọ ń gbogbo ìgbà lórí ètò yìí tí èé ṣe ti kú tí èé ṣe tààrùn. bí àwọn ọmọ kékeré tí wọ́n jọ ṣeré dàgbà bí wọ́n bá ti ń bọ́ sáwọn ìpele kọ̀ọ̀kan ìpínyà ọmọdé láàrin wọn kìí ṣe ti kú o kìí ṣe tààrùn èyí tí ó lọ Mẹ̀dúgùrí lọ́rẹ̀ẹ́ tẹ̀síwájú ẹ̀kọ́ rẹ̀ bóyá ń gbà wọ́n bá parí ìwé mẹ́wàá èyí tí ó dùn lẹ̀ yìí máa kàwé rẹ̀ lọ èyí tí ó sì tún tẹ̀síwájú nínú ìrìn àjò bẹ́ẹ̀ àtijọ́ máa kọ̀rọ̀ kan ń du gbogbo àdúgbò a máa kọ̀rọ̀ kan ń du gbogbo tinú ilé tì fún tẹ̀dọ̀ rẹ̀ gbogbo ọ̀nà àbà gbogbo ọ̀nà oko àti mọ àwọn ahéré tó wà nínú àbà lọ́kọ̀ọ̀kan ìjèjì a máa bí àwọn bàbá wa máa gbin iṣu sí amoko oṣù adá oko ẹ̀gẹ́ mọ̀ a máa bí a máa gbin àgbàdo àti ẹ̀gẹ́ sí a máa bí tá a máa ń lọ rèé lọ àwọn ẹ̀wà nǹkan mọ́ àwọn bó bá sì jẹ́ pé àwọn èso ni àti mọ̀bẹ̀ amodò tí ń sàn àmì tí ń dá tó jẹ́ pé adágún ni ọ̀hún èké a máa bí mángòrò gbé dùn bẹ́ẹ̀ la mọ kaṣú tó lómi ládáadáa. èmi àti yín náà kọ́ ni bá a ṣe jọ dàgbà ńgbà tá a kéré nù ńgbà tá a yanra bá a bọ̀. àmọ́ gbogbo wa náà wá dà lónìí kálukú ti fọ́n káàkiri àti pín yẹ́lẹyẹ̀lẹ àti tẹ̀síwájú níbi gíga wa. àròyé ọba kí ló bá mo kú mo rò wá kí ló bọ́rọ̀ yìí dé. èyí ni mo fi ń pàjùbè ètò ilẹ̀ lálẹ́ òní pé onílé àlejò tí ń gbọ́ mi fún tàṣálẹ́ òní. ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò lẹ́ẹ̀kan sí tá a pè ní àgbà wá búra dòdò mímíre níkànnì alálùbáríkà ni èmi ti yín tòótọ́ ọmọ ayé mi ọ̀dà àìsépè ràn wá. Káyọ̀dé ní bàbá àti ìyá sọ mí o Àjàó ìlú ọkọ bàbá tó bí ní lọ́mọ ọmọ Ògbómọ̀ṣọ́ rèé ọmọ ajílété àyàkókò nàkí ajímú tábà lóògùn ògbó mi kò gbé ọmọ àfògbó làjà àìsà yín rèé jagunjọ bí ọmọ alákàtàkọ ẹrẹ sọǹkè tán ògbórí ẹlẹ́mọ̀sọ́gbọ̀ ogun ọmọ ajílété wájú ẹ̀kẹ́ lóògùn ọmọ ọlọ́run gbọ́kún ìyá ńlá wọ lọ́jọ́ ọkà tó dùn yùngbàyùngbà ògbó oṣù tí ń dìyàn ẹ̀ka alẹ́ lálẹ́ òní ẹ fàpèrè tẹ́ wá nǹkan fìdílé àgbà wá búra náà lẹ́ ń gbọ́ ọjà ẹ kú kalẹ̀. ọmọ yọ àkókò kí ni ń jẹ́ àkókò òrìṣà kí ni ń jẹ́ òrìṣà àlàyé kí ni ń jẹ́